ẹ̀mí mímọ́ ẹni àlàyé ó wá. Ikú ẹ bá wa dí ipa, ayé àìsàn ẹ bá wa dí ipa, ìbọnú wàhálà bá a fi òpin sí. Gbogbo àbá bá rere wá jẹ́ kó bá rere lọ. Gbogbo àwọn tó bá ibi wá ibi wọn tó máa tàn lẹ́yìn. Gbogbo èrò ibi tó bá lò sórí ilẹ̀ sórí ẹnì kankan ló kó padà fún wọn lórí. Ayọ̀ tí wọ́n bá dẹ̀ èrò sí wa ló kó padà fún wọn lórí. Ọba tó ya bùnbárà bọ́tà sí mọ́. Ohun èlò náà bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ọmọ rẹ̀ omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí yà á sí wọn fún wọn. Bẹ́ẹ̀ ṣe mú àìsàn káìsàn ẹni gúnlẹ̀ mọ́. Ọwọ́ ayé Adá àbáyọ sísọ kalẹ̀ ẹ̀mí mímọ́ ẹni àlàyé ó wà lọ́dọ̀ bàbá ẹni tó lẹ́mí rẹ̀ yóò sí. Golden City Harvest 2024. Golden City Harvest 2024. We appreciate the Lord for His mercy and His fulfillment over this anniversary. Golden City Harvest 2024. Golden City Harvest 2024 is a success, and this next year more blessing will be our portion in the name of Jesus Christ. More progress and prosperity for the Church of God. Thank you. Hallelujah. Golden City Harvest 2024. ẹ̀mí mímọ́ ẹni àlàyé ó wà lọ́dọ̀ bàbá ẹni tó lẹ́mí rẹ̀ yóò sì rí òkú rẹ̀. Adá àbáyọ sísọ kalẹ̀ ẹ̀mí mímọ́ ẹni àlàyé ó wà lọ́dọ̀.